Afọpẹ́ fọ́lọ́run lọ̀rọ̀ tí mo mú wá sórí ètò yìí. A ní kí gbogbo wa máa dúpẹ́ lọ́wọ́ ọba àwọn ọba, olúwa àwọn olúwa, àrí ìró àlá, ọ̀kan lánàá, ọ̀kan lónìí, ọ̀kan títí ayé àìnípẹ̀kun, ọba oníṣẹ́ ire, ọba tó dá wa lénìyàn. Ẹ gbọ́, màmá bàbá, bó bá dá wa lẹ́ranko kí la lè rí ṣe sí? Olébú ọ̀rẹ́ ni dúpẹ́ fún. Ó gbọ́, ipòkípò tí wọ́n bá wà máa dúpẹ́. Ó sí lókè bẹ́ẹ̀ ló sí nísàlẹ̀. Àárín méjì ló wà nínú ayé, dúpẹ́ tirẹ̀. Èmi náà ń dúpẹ́ tèmi o. Ọpẹ́ Elédùmarè. Thank you Jesus ni màá fojoojúmọ́ sọ fọ́lọ́run. Ìpamọ́ àti ààbò rẹ̀ lórí wa kò nákàwé. À ń jẹun oúnjẹ ògbòdì. À ń mu omi ò sápá lórí. Òrìgbó tọ́pẹ́. Máa fi jó yan Ọlọ́run ọba níbikíbi tó o bá ti ń pẹ́ tó yìí. Give thanks to the Lord, for he is good and his mercy endureth forever. Ó jàre. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ìjó rẹ̀ dúpẹ́, ọwọ́ rẹ̀ dúpẹ́. Gbogbo ohun tó wà lára rẹ̀ pátápátá. Ìyìn Ọlọ́run lógo. No dọ́nì. Máa jupá jùsẹ̀. Fọ́ba àwọn ọba. Wọ́n bá ní kí ló dé tó o fi ń jó. Sọ wípé òun jó fún Ọlọ́run like David dance. Dávidi ṣáàjó sólú ọba. Ìyàwó rẹ̀ tó gàn lọ́jọ́ síngá. Gbogbo aṣálàmọ ohun tó padà ṣẹlẹ̀ sí. Òun nìkan ló yàgàn nínú Bíbélì. Bàbá ẹ máa jó ẹ máa yọ̀. Màmá, àsìkò ayọ̀ yín lẹ́wà yìí. Ẹ kíjó yẹn mọ́lẹ̀ dáadáa. That is it. No more sorrow. Kò sí bànújẹ́ mọ́ fọ́mọ Ọlọ́run. Ọmọ Ọlọ́run máa jókòó máa yọ̀. Máa mùkúlùmùkẹ́. Máa gbéṣẹ́ ògo Ọlọ́run yọ. Ọba oníbú ọrẹ. Ọba tó dá ayé, tó dá ohun gbogbo. Jẹ́ káyé mọ̀ wípé Ọlọ́run ń bẹ nínú ayé rẹ. Jẹ́ kó mọ̀ wípé oníṣẹ́ àrà lọ́ba tó ń sìn. Praise God. Ipòkípò tó bá wà lọ́wọ́lọ́wọ́ tó ń gbọ́ mi. Àní tiẹ̀ sì dájú tàwọn kan lọ. Torí náà, má sọ ìrètí nù rárá. Ṣé ni kò máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba. Akú arápá ń dúpẹ́ póun ò yá wèrè. Wèrè ń dúpẹ́ póun ò kú arápá. Kò sẹ́ni tó rọ́pẹ́ dún náà àwọn méjèèjì ó jàre. Kí ló wá ṣe ìwọ tí ó dá pé tí o lè dúpẹ́ lọ́wọ́ bàbá lókè?
jẹ́ kí gbogbo ohun tó wà lára rẹ sẹ́. Ojú ni, ẹnu ni, ẹsẹ̀ ni, ọwọ́ ni. Jẹ́ kó máa yin bàbá lókè. Kó máa fògo fún Kristi. Kó máa dúpẹ́ torí pé bàbá ṣeun. Àánú rẹ̀ dúró láéláé. Oníṣẹ́ àrà. Ó gbọ́rọ̀ Olúwa bó ti wí ni. Ó ní ohun tó mọ̀ àwọn bàbá wa tí ń bẹ láyé. I mean biological father rẹ. Tó o máa béèrè búrẹ́dì lọ́wọ́ wọn tí wọ́n ní fún ẹ lókúta. How much more your Father in heaven, He will supply all your needs. Má bẹ̀rù, má ṣojo. Ìwé Jòhánù orí 14. Má ṣe jẹ́ kí ọkàn rẹ dàrú. Ijó rẹ yin bàbá. Ó jàtẹ́wọ́ ló mọ̀ ọ́ pa máa pa. Bójú orin nìwọ́ mọ̀ ọkọ máa kọ́ lọ. Give thanks to the Lord. Ọba tí kò jẹ́ káyé béèrè pọ̀ lọ́rùn rẹ̀ dà. Ayé sáré títí. Wọ́n rí ọmú. Ọpẹ́ fún olúbú ọrẹ. Ọ̀rọ̀ rẹ tọ́pẹ́. Ó tún jọpẹ́ lọ. Ìyìn fọ́ba Elédùmarè. Kò sóhun tó Olúwa fẹ́ gbà lọ́wọ́ rẹ jọpẹ́ lọ. Ọpẹ́ ló ń jẹ Ọlọ́run. Ọpẹ́ ló ń jẹ Jésù Kristi. Always give thanks. Yẹ máa fojú ro. Ìṣòro rẹ ò tó táwọn kan mo fẹ́ kó mọ̀. Ọlọ́run nífẹ̀ẹ́ rẹ púpọ̀ púpọ̀. Ìwọ ló rò pé ó gbàdúrà kò gbọ́. Ó ń bá ọ dá ọ lóhùn ní Bígálì ó jàre. Àwọn tó ń bú ẹ yẹn, má wo bí tí wọ́n wà. Wọ́n sì ń bọ̀ á sin Ọlọ́run rẹ. Wọ́n máa béèrè kwẹ́sàn kan lọ́wọ́ rẹ tó dá mi lójú. Báwo ló ṣe ṣe ni? Torí tìẹ máa jẹ́ surprise fáwọn ẹlẹ́gàn ayé rẹ ní. Give thanks. Máa rí i pé ò ń dúpẹ́ ní gbogbo ìgbà. God bless you. Thank you very much. Báwa fi ètò ọpẹ́ yìí ṣọwọ́ káàkiri. Kó o sì rántí subscribe sí Ọlọ́run 1930 TV. Like and comment. Á dára fún wa. Evangelist James Adeniyi lẹ́ ń gbọ́. Kí n ṣe ló ṣètò jàre. Ẹ ṣeun. Á fàyọ̀ pàdé. Thank you. Jesus is Lord.